Basta. Non faccio niente. Faccio niente. LuriDiscFM.com. For now. The ultimate. The double king of Fuji. What do I do, Masha? Anytime I hear my attempt to put it. Any award. Anything on bad, you are in a beer. Only. It's a number. I did not go and would jet. Ah. Look what I'm looking at. And it's any cook of which you say, come out, Connie. I just am for. Yes, yes. I shall look taller, Rabba. When it's your band is to lose you, and come back there. Zulu ta ni ju fun awon eni bi ohun ni society wa ti o fi gun rege ti o fi da le se ri olikaluku kan bo sori media lati ma soro nipa eyan to da o ye kinu awon omo Nigeria ma ju ni pe Aniru King Ayinde Marshall the ultimate one. Double King of Fuji. Oh, I'm not here. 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 Ah, kini soro nigba yen. Impression ta no ni time yen pe awa ti o da is too arrogant, is too proud. But boy any things. King Ayinde Marshall, only things. He knows what he want. O mo kan to n fe. I know them mo eni to ye ko n ba se. Mo ki pupo pupo. Riko temi akadi skini. Nobody likes me. I can't this kid for me in this world. I can't this kid. My father name. My mama to be me. I'm a good lie anymore. I'm a echo. I'm a good lawa. No go brush this compare. I'm a good lad at Basi. It's a damn boy. No K1. No Fuji. Nítorí mo rí pé nǹkan tó dáa nítorí pé adákẹ́ àsọ̀rọ̀ à ń wú àwọn ẹni bí wọ́n fi pé nǹkan táwọn sọ ráì but ó ti ń fẹ́ máa bá ọkọ̀ àwọn èèyàn kan jẹ́ sí èèyàn tó dáa Ayinde lè ń gbọ́ yẹn o ǹjẹ́ ẹ̀ tí rí oní Fuji tí ó lùlù báyìí nínú gbogbo àwọn tó ń kọ́ pé kì í ṣọ̀tẹ́ o. Àwọn ọmọ ẹ̀kọ́ gidi inú létà ti jáde ilé àká à ń ṣọ̀tẹ́ ó. We said the truth. Ayinde tẹ̀ ń gbọ́ yìí. Fuji commander ni. Bó ṣe ń ṣe eré ẹ̀ nìyẹn. Òun ni àwọn kan wá jáde. Ni wọ́n wá ń sọ yí pé ó ń sùn ta ó ṣe ìyẹn mìrẹ́ńjẹ̀. Màá wá sọ fún ẹ sìn ní màá fi kankan màá fi jẹ́kẹ́ mọ̀ nísìn pé gbogbo irọ́ tí wọ́n ń pa against Wàsíù Ayinde kò rí bẹ́ẹ̀ Ayinde má ta Ayinde mọ̀ ó sì fẹ́ kó sọ kankan sìn kò rí bẹ́ẹ̀ ọ̀ká mu ìwọ mèrèǹjẹ̀ kí o ti forúkọ ẹ ná Àsántì. Orúkọ ẹ̀gàn wá rí pé kò ṣorúkọ tí wọ́n lè tètè rántí Tajudeen Àsántì ìwọ yú ẹnu ẹ̀yẹn ìwọ ẹnu òkùnkùn
láti jọ tó ti ń record inú òkùnkùn wa presenter àwọn tó ní studio gan inú òkùnkùn ìyẹn ti jẹ́ káwa mọ̀ pé ẹni òkùnkùn ní àti studio tó lò àtàwọn tó ń interview rẹ àti wọ fún rẹ ògbó àyíndé ni ó ní adé orí ọ̀kín lòun gbé sórí ìwà àyẹ́nà ẹranko lásánlàsàn nínú igbó ugly animal ó ní lọ́wọ́ ara ẹ nínú àwọn program tó ń ṣe tó ń gbé jáde tó fi ń damage life àyíndé king àyíndé marshall ó sọ pé wàsíù ń gba ìyàwó wọn ibẹ̀ ni mo ti mọ̀ pé ọpọlẹ ò ṣiṣẹ́ rárá mọ́ ẹni tọpẹlẹ bá ṣiṣẹ́ tó rẹ̀ pé a mọ̀ pé obìnrin they are dangerous obìnrin tó wà nílé ọkọ tó ti bímọ sílé ọkọ òun ń bá ìyàwó àwọn fáǹsẹ̀ rìn fáǹsẹ̀ ń bá wọn sùn àwọn ìyàwó fáǹsẹ̀ tí wọ́n rí ẹ̀ àwọn lọ́lọ́ bá àyíǹde àyíǹde tó bá pẹ́ lóòótọ́ ló ń sọ ẹni o mọ́ but I don't know how far it is true but tó bá pẹ́ lóòótọ́ ló ń sọ ṣé ó easy fún adélébọ̀ obìnrin kí wọ́n gbé wọlé kó lọ pàdé wàsíù lótẹ́ẹ̀l kó dẹ̀ bá sùn tó dẹ̀ ń tí wàsíù dẹ̀ rí olórin ni bó ṣe ń yaná fún ló ń kọrin sí létí olólùfẹ́ mi tẹpọn bobi jọ̀wọ́ wá sùn sí mi láyà bébì wọ́n á tún gbé two sister yẹn wọ́n á tún gbé sí àyíǹde àyíǹde dẹ̀ rí ó like two sister ọ̀yàn ló ń jẹ́ bẹ́ẹ̀ aṣọ ọkẹ èyí tó bá dẹ ní nípò báyìí olórin àyíǹde ó sọ di microphone yẹn ìwọ wá jáde ń sọ pé ń báyàwó wọn sùn you didn't get it oh get ààrẹ kò easy fún ẹnìkankan láti gbé obìnrin adélébọ sínú yàrá láti bá sùn mú yẹn kúrò onígbogbo àwọn fáǹsẹ wọn lówó mọ wọn tó gba àwọn tó ń kì ibi tí mo ti mọ pé you are a fool aṣáǹtí láti dín ní aṣáǹtí ṣọlẹ àbí kí ló you are a big fool yẹn sọ fún ẹ ní ìgbà wọn ní owó tí ọmọdé bá rí á fi jàkàrà àwọn kan fún wọn jàkàrà ní wọn náwó nínàkúnà bó ṣe wù wọn bọ̀ tún wọn rántí ọ̀la ẹ ṣiṣẹ́ owó ẹ jèrè ṣé kò yẹ kọfí èrò sí wọn náwó náà tán wọn expect kí mi wá ìmí ò wá wá kí lo expect pé wọn máa dì wọn máa dì dàkúdà ní pàṣínì kankan ló kíyàn bẹ́ẹ̀ bàbá ẹ̀ kíyàn òbésèré kì pàṣẹ gbogbo wọn ń kí orin ìwọ jókòó síbẹ̀ òun sọ̀sọ̀kúsọ àṣìlù kan ló ní káwọn fáǹsẹ̀ má lówó lówó mọ́ àwọn fáǹsẹ̀ ni wọn lo iq wọn àwọn tọ́rí owó nígbà yẹn àwa gan tá à lówó tó wọn wọ́n tẹ̀wá lójúmọ́lẹ̀ ní time yẹn because báwọn ṣe ń rí owó tí ò bá ṣe oil á ṣe gbọ̀rọ̀gọ̀dọ̀ owó dẹ̀ lówó méjèèjì yẹn owó oil owó gbọ̀rọ̀gọ̀dọ̀ confam tó bá jáwó jáni àwọn oníwọ̀n fèrò sí ibi tí mo ti pè wọ tajudeen ò mọ kankan ẹni ìbá mi sọ pé ó pẹ̀jẹ tó wà sí ìyẹn nǹkan mìíràn ó pẹ̀jẹ bọ́ ó pẹ̀jẹ tó wà sí àtìlẹ́ mo ti mọ àtìlẹ́sẹ̀ mẹ́rin tí wà sí ti pẹ̀jẹ lórí stage ìyẹn kọ́ la fẹ́ sọ aṣáǹtí tajudeen it's not good ó dẹ̀ pẹ̀rẹ̀ lọ́mẹ̀kọ́ níṣẹ́ kó lọ jókòó kó kọ orin tó máa mú ayé ẹ̀ change ẹ̀nà ẹ̀ ṣe barista yes fine ìwọ like barista tó wà sí ni wàsíù gbé lọ́jọ́ barista ó mà ṣírí barista ó mà ṣírí ẹ̀ ẹ̀ wá ń yọ ẹnu ìtàn tí wàsíù pa tẹ̀ ń bú wàsíù nítorí ẹ̀ confam ni ìwọ àtàwọn tẹ́lẹ̀ ń kọrin barista ọlọ́run jẹ́ kẹ́ níláárí ẹ̀ níláárí náà yes èmi àká disiki ló ń sọ̀rọ̀ kì í ṣe bó àlàyé ni màá dẹ̀ ṣàlàyé ẹ̀ wàsíù tí wọ́n ń búlé ní ìwọ aṣáǹtí ṣọlẹ̀ tajudeen wàsíù ó dẹ̀ sọ confam ó correct ó ní first second third albums ẹ̀ orin erin wéré ni orin barista ni ìwọ gbàgbé ni dáàbò tí mo mọ̀ pé yẹ ìdọ́mì dọ́mì ni ẹ́ kí barista tó bẹ̀rẹ̀ barista ó ń kọ orin àwọn àpàlà yusuf tí bàbá wa kejì fi bu àyìnlá kọ́ nítìn
tó ní ká kọrin òde pẹ̀lú sọ̀nípọ̀ o, ká kọrin sàká pẹ̀lú yusufu o, orin wọn ò yàtọ̀ sígbe ọwa wa o. Mo ní what? Orin tó da tó yìí, orin tí ó ń mú inú àwọn èèyàn dùn, ibi tèmi ti dislike Alhaji Kollington nìyẹn. Pé what? Ẹ jẹ́ ń sọ̀rọ̀ tó tó yìí, ká pọ̀ barista dẹ̀ sọ story ẹ̀. Ó ní competition wà ní ìgbà tó ń fẹ́ jáde. Gbogbo ìgbà yẹn, ìwọ gan tájùdín ṣọlẹ̀ ò mọ bí Fuji ṣe bẹ̀rẹ̀. O kàn ń kọ Fuji, ẹ̀rẹ̀ ń jà lórí asán. Ó sọ̀rọ̀, ó sọ pé barista kọ. Kò sọ fún yín pé barista kọ ló ní Fuji. Gbogbo mo tún sọ, gbogbo ẹnu mi ni mo fi sọ, ẹ̀yin tẹ̀ ń kọ orin barista lénìí. Ẹ ti ń kọ orin barista tipẹ́. Ẹ̀yin nílà yíba jáde, ẹ̀yin nílò bẹ́sẹ̀rẹ̀ jáde, ẹ̀yin ní pàṣúmà gbogbo àwọn orin Fuji yẹn jáde, ẹ̀yin sì owó oúnjẹ lẹ ń rí ẹ̀ẹ́dẹ́kọ̀ kẹlọ rori yín. Wàṣíù ń kọrin barista ń gbà yẹn, ó tètè drop, ó rẹni bá sọ̀rọ̀. Pé tó bá ń kọrin barista, ó lè níláárí. Ó dẹ̀ ṣe kí ni ó gbọ́ advice, ó change music ẹ̀. Wàṣíù wá bẹ̀rẹ̀ sí níláárí. Ẹ rí o, ó fi bu. Ó ní orin barista ló kọ, yes. Orin barista tó dá Fuji sílẹ̀. Orin wéré àti àpàlà Yusuf ni barista ń kọ. Fuji tẹ̀dẹ̀ ń sọpẹ́ ń lùlé ní àṣà ni. Àwọn bàbá wa láyé àtijọ́ yẹn, ayé tó bá gbáfẹ́ bí irú àwa báyìí, first class socialite láyé ní èmi Akadiski. Àwọn tó bá gbáfẹ́ láwọn sọ pé àwọn tó mọ Fuji tó mọ fashion. Nǹkan tó ń jẹ́ Fuji láyé ìgbà yẹn nìyẹn. But barista ní ó clever. Ó wá ń gbọ́ bàbá wọn Kelani Yusuf. Bàbá yẹn dá àṣà yẹn pé Fuji inú àpàlà wéré ni wọ́n ti ń kọ dá àṣà yẹn. But barista mú ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ fi dá Fuji tiẹ̀ sílẹ̀. Ó dẹ̀ mú orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bàbá papọ̀. Ó dẹ̀ dòun. Nǹkan táyìndé ń try láti sọ fún gbogbo yín nìyẹn. Fuji àṣà ni. Wọ́n ti ń pè é, kì í ṣe pé wọ́n fi kọrin. Nítorí Yorùbá le láti explain, wọ́n fi kọrin. Wọ́n fi àṣà ni. Alhaji Kollington dẹ̀ gbà àṣà ni Fuji tẹ̀yìn lú jó sílẹ̀ ní. Ká ní pẹ́ yín yòókù smart ni. Ẹ sọ pé Fuji ìlú tiwọ́ o. Ìfàájì ni. Fàájì kìíní kan ni ẹ̀ bá pè é. Ẹ nípe ní Fàájì Fuji. Àpè ní Fàájì kìíní kan bọ́ lórí débẹ̀. Ẹ wá ń bú àṣẹ ẹwà àti ìgbà tí wàṣíù ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ń change orúkọ. Ó bẹ̀rẹ̀ láti Little Fuji. From Little Fuji, ó dá band sílẹ̀. Fuji Revolution ni first band tó kọ́kọ́ kójọ. Bọ̀bọ́ yẹn lọ láti 35 years ni àìdé ti ń rìn. Ìwọ Tajudeen Merinde Abikilo pẹ̀lú kọ ẹ̀ ọ̀sá sínú òkùnkùn ìwé eléré abẹ́lé. Abẹ́lé ló ti ń ṣeré ní France náà. Ìwọ á ń sọ pé kọ́ gbé wa àti Wàṣíù Adéọ̀kín ẹyẹ tó ń fò lókè pẹ̀lú wọ ugly thing, ugly animal, ugly human being. Ìwọ pẹ̀jẹ̀ tó Wàṣíù. Má sọ bẹ́ẹ̀ mọ́, má bú Wàṣíù mọ́. Tó bá fẹ́ promote barista, lọ promote barista. Fine, it's allowed. Bọ́yẹ̀ sínú ẹgbẹ́ ẹ̀ lè tijọ́ jókòó láéláé. Adé òkín ló wà, òkè ló ti ń fò, òkè yáyá. Gbọ́ music ẹ̀, mo tún sọ kí n tó play music àrẹwà sí fún yín. Gbogbo ẹ̀yìn tẹ̀ ń kọ orin barista lẹ́nu àti níláàrí yín àṣedíẹ̀. Kì í ṣe bú o, àlàyé ni o. Ẹ ní ìròrí láti jókòó kẹ orí ti yín. Ẹ kò mọ máa rí owó oúnjẹ bí àṣàntì ìwọ bó ṣe sọ orin barista ló ń kọ. Ẹ mọ máa rí owó oúnjẹ. Ọ̀hún ò lè níláárí nítorí orin barista ló ń kọ. Ẹ̀dẹ̀ lè get orin barista MFR confirm ìgbà fún bàbá yẹn. Ohun mẹ́rin ni barista ní. Gbogbo competition tí gbogbo yín ti ń ṣe ẹ̀ change ohun. Barista ní ẹni tó kọ ilé yìí. Wàṣíù ti change Fuji sí Fuji jazz. Òun ní corporate jazz lòun play àbí. Whatever tó ló ń play but Wàṣíù is playing Fuji jazz. Àwọn tó bá dẹ̀ kàwé ló máa jókòó ló máa gbọ́. Ibi tó ti clever jì yín lọ nìyẹn.
wàṣíù tó tún wá dájú ni pé wàṣíù tó fi rọ́ọ̀mù. ọ̀rọ̀ lágbájá bẹ́ẹ̀ni tó kọ kúkú ojú. Àṣírí Àyìndé nípa dìskì. Àyìndé mi ń gbọ́ ẹ tó ń gbọ́ sẹ́kùn lé o lómìnú agbádá dùn. Confirm ọ̀rọ̀ ẹ ṣe mí tọ́nà mówó bọ̀ wá fún mi. Owó ètò wà lọ́wọ́ mi fi tọrọ mu fáwọn tó máa fẹ́ mu mí ni. Ẹ̀yẹ́ kọ̀ pé mi ni. Ó ní òun ò lè gbé iṣẹ́ ẹ̀ wá mọ́ pé kí máa wọ̀ rí pé òun máa ta mọ́tò yẹn. Ibi alẹ́ yẹn pa mí. Ibi tí mo ti respect orin Wàṣíù nìyẹn. Wàṣíù entertainer ni Wàṣíù. Láti 35 years or 34 years. Láti 1984 ẹ ṣírò ẹ̀ lọ́dọ̀ yín. Kẹ̀gẹ́ ẹ̀ right figure. Wàṣíù ló ti ń rìn. Bàbá ẹ̀ gan tó jẹ́ Alhaji barista kò ṣe life tó. Alhaji kò ní tí ń bọ́ sí studio. Wọ́n sọ fáwọn Nigerians ẹ̀sà èrò kúrò ìwọ̀ pé ni because we don't talk. Ẹ̀yin sọ pé Sikiru nígbà tẹ́yìn bú bàbá oníbàbá tẹ bú bàbá Fatai olówó yọ̀. Ẹ bu títí ẹ fi èébù ìyá ẹ̀ ẹná ọmọ ìyá onípákò. Alhaji kò ní tí tọwọ́tọwọ́ ní òun. Àlàyé ọ̀rọ̀ bẹ ṣe sọ lèmi náà ń ṣàlàyé bóyá ẹ̀ náà realize mistake tẹ ṣe. Ẹ̀yin ẹ̀gbọ́n alẹ́ sọ fún wa pé tí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀ padà àbọ̀ ló padà wá báyìí. Bàbá tí ẹ̀yin bú níjọ́ náà ẹ̀ mọ̀ kó dùn ún kí ọmọ kékeré kan bú òun. Ibi tí mo ti bẹ̀rù yín ni ẹ pé tó ń blè mu apá àgbọ̀dọ̀ bú àgbàlagbà yìí torí òun mọ bí àgbà alẹ́ òun bó ṣe máa rí. Ẹ tún bú bàbá yẹn títí ẹbu jọjọ ìyá ẹ. Ẹ sà ṣe ń jọ yẹn tẹ̀ ń bú ìyá Alhaji Fatai olówó yọ̀ fún àyìnlá ọmọ wúrà. Ẹni tó lè bú àyìnlá ọmọ wúrà ẹ mọ̀ pálágbára ni. Ẹ̀yin wá bu ẹ tí wá bú ìyá ẹ. Ṣé bàbá yẹn máa ṣépè fún yín jọ yẹn àbú máa. Ó máa sọ fún pẹ́ ní nísìnyí nínú Fújì sínmi yẹn òun lẹ̀ nídè ní. Tó wá jẹ́ pé ọmọ yín kékeré tẹ ní ọmọ pátápátá. Ẹ má sọ fún ọmọ sáà it's not good. Kò sínú ní Fújì kẹwàá ẹ ká àwọn ní Fújì kẹwàá tó wà ní ayé nísìn. Ẹ má ka àwọn tó wà nígbà sẹ̀ títẹ yín o. Ẹ ká Sọ̀pídò ọgọ́lórí wà. Lókàsán ló ń play. Ẹ ká pé kò lè kọrin tó ìkọrin wà bá òṣùpá. Òṣùpá ó kàwé náà. Local Fújì ló ń play pẹ̀lú local voice. Tó bá fẹ́ detect ara ẹ̀ pé òun ló kà. Kó lọ gbọ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jáde tó ń kọrin bí òun yẹn. Ṣé alákọ̀wé olóhùn ajókòó sí wa? Kálẹ̀mí ni òṣùpá mi fi bú ẹ o. Tẹ́lẹ̀ oní ọ̀nà tẹ́pà. Ọ̀tẹ̀pà tó bá ní débì kan òun ló máa pa ẹ́ tí ò bá yára ẹ ní brain. Bí àṣà ọmọ Bíọ́lá mi, a ní kó yára ẹ ní brain. Yára ẹ ní brain, ìwọ ni second barrister. No doubt about that. Sàyéd òṣùpá second barrister ni ẹ. Tó bá lo Èkó voice ọ̀rọ̀ Èkó ọmọ Èkó là tí mò ń sọ yìí yọ èdè Ìbàdàn kúrò nú ẹ̀ yọ local voice kúrò nú orin ẹ̀ confirm kò sent èmi gan mama sàlámù lè kò fún ẹ̀yìn nǹkan tí mo ní ìbáyé pé eré ẹ̀ local yẹn wọn náà wò ẹ kàn ní gbogbo ọba ló wà náà eléyọ pẹ̀rọ ẹ̀ lọ́ba ọba kìíní kan ọba of Lagos ni champion. Which is Àyìndé Màṣá is the head of Fuji King, double king bi baba grandfather Kingson ní àlè is double king. Kí lẹ̀ ń bu fún? Níṣẹ́ kẹ jókòó kẹ lọ rí orin tẹ máa kọ. Ẹ bẹ̀rẹ̀ sí ń bu yín wọ́n ń pè ẹ kẹ máa búyàn kan. Wọ́n ṣe pa àwọn ọmọ wọn kọ́ lọ búyàn. Ìwọ ẹ̀yin lẹnu yín gbọ̀rọ̀ bàbá ẹ pè ẹ́ mo wá òṣèré lọ. Bàbá ń pè òun ó ní òun mọ ọkọ tóun ṣe fún Wàṣíù. Òun ní block òun ẹ̀wá wa aláṣejù abá ṣe tẹ́ ó bu Ambode ó ṣe kínní kan Wàṣíù kan ló campaign fún Ambode ni. Ibi tí mo ti mọ̀ pé gbogbo yín ọlọ́tẹ̀ burúkú ni yín. Wàṣíù lè dédé bú Ambode ni láì jẹ́ pé àwọn bàbá àṣálẹ̀ sọ pé kó sọ̀rọ̀. Abẹ́ ti gbàgbé lọ́jọ́ kìíní ti Fẹlá tó bú president wa bàbá Ọbásanjọ́. Kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n paná ẹ̀ ni. Pàṣẹ àwọn tó bú gómìnà of Lagos State ẹ ti mọ̀ pé inside jobs. Ọ̀rọ̀ lágbájá tó kọ kúkú ojú. Bẹ́ẹ̀ ni lè kọrin bẹ́ẹ̀ yẹn. Disc
torí ẹ tó bá ṣàkóso lówó ó máa jẹyà kú ni. Mú bọ̀ ẹ kò sẹ́ni tẹ́mi ò lè tọrọ owó lọ́wọ́ ẹ̀ tó bá lówó tí mo dẹ̀ ní problem máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ máa ní kó fún mi lówó kó ṣe ẹ̀ fún mi. Sọ ibú wo lẹ fẹ́ fi fún wa? Nǹkan tí Wàsíù tó fi ju ipọ́ kí tó kúrò lórí ètò ẹ̀tẹ̀ kọ́kọ́ tún gbọ́ pẹ̀lú yìí kí tó kúrò lórí ètò kẹgbọ́ bí Àyìndé bó ṣe ń kọrin bó ṣe ń dúpẹ́ ǹjẹ́ yìí ń dúpẹ́ Wàsíù ń tó fi dín fans nìyẹn ó dẹ̀ ń jókòó ó ń rorí ó ń kọrin ó ń jókòó ó ń rorí ó ń chíǹjì orin ó ń kọ́ ẹni tó wọn ò da láti bẹ̀rẹ̀ ó wá dìbàì gbogbo ìlú ẹ jẹ́ ká respect the ultimate ẹ má gbọ́ nǹkan táwọn èèyàn sọ ẹ jẹ́ kó máa kọrin barista wọn láti jọ́tọ́ tí ń kọ́ṣọ́ níláárí ni ẹ níláárí ìwọ àṣàntí ṣòlẹ́ àbí kí ló polúkọ ẹ ìwọ ẹni òkùnkùn inú stúdíò ni mo wà yí o stúdíò mi wà yí orí iná orí gbogbo ẹ mò ń padà bọ̀ láti wá sọ̀rọ̀ kan fún yín ẹ̀jẹ̀ bá a tún gbogbo títì ṣe o ẹ̀ sọ fún wa pé èkó ò ní bàjẹ́ èkó ti bàjẹ́ gan gbogbo ẹ̀yìn tẹ̀wá ń britain mo ní màá máa jíṣẹ́ fún yín I've been away for over 20 years tí mo dé wà kò sí iná gbogbo ọ̀nà kétu yẹn lọ òun sìn gbogbo ẹ̀ ti block ọjọ́ ta road abẹ́ bridge ọjọ́ ta yẹn kò tó wà níbẹ̀ jagaba ẹ̀gbọ́n wa ẹ̀ sọ fún wa èkó ò ní bàjẹ́ ìgbà tẹ̀mí dé gbogbo ìdọ̀tí ló wà lójú títì àwọn tó ń gun ọ̀kadà wọn máa ń rùn ni wọn ò ní plate number nínú ọ̀kadà wọn kò sí plate number kò sí iná lálẹ́ ojú títì ni gbogbo àwọn dánkù ń dúró sí ní kẹtù bus stop ọ̀nà dangote ní korodu láti lọ sí fẹ́rí láti lọ́wọ́ fẹ́rí gbogbo ọ̀nà yẹn dead zone ni ẹ̀dẹ̀ sọ fún wa pé kò ní bàjẹ́ ẹ dìde kẹba lọ tún gbogbo ọ̀nà dangote ní kòdú ẹ bá wa tún ṣe ọ̀nà gbága ẹ bá wa tún ṣe ọ̀nà ọjọ́ta mile 2 phase 2 gbogbo express yẹn kò tó ọdún ní ẹ ti pa àwọn èèyàn gan ẹ̀yin tẹ̀ wá ń lo òyìnbó má wálé o èmi mò ń bá yín jà ń gbà ọ yẹn pé èkó fọ́tò lọ fi ràn wá o tó bá wálé nígbà tẹ̀mí dé mo fi ìlú ilẹ̀ over 20 years inú òkùnkùn ni mo gbà travel lọ sí britain mo lo over 20 years kì í ṣe 21 kì í ṣe 22 mo dé inú òkùnkùn ni mo sùn up to today kò sí iná ẹ má parọ́ fára aráàlú ẹ túlù ṣe fún wa ẹ má sọ fún wa pé èkó ti bàjẹ́ àkádísìkì ló ń sọ̀rọ̀ ọmọ èkó lè mi ẹ tún èkó ṣe sanwóolu ti wà ń bẹ̀ sìn mo mọ̀ pé sanwóolu ẹ má ṣe pàdí pàdí gọọmẹ̀ntì àwọn lọ́ọ́ fò tún wa àwọn lọ́ọ́ ṣe kíní àwọn lọ́ọ́ páyún àwọn ni ò jẹ́ kí ìlú dá lórí yín ẹ bá pè àwa à á fún yín ní advice mo kí gbogbo ẹ̀yìn tẹ̀ ń ṣèlú ẹ bá wa rí sí àwọn òbí tí mo dá orúkọ yẹn àkádísìkì lórúkọ nù mèrèǹdè àbí tajudeen má ṣàkọ sí bàbá ẹ o là ń bọ̀wọ̀ fẹ́ni tó yú ni lọ bẹ́ẹ̀ ni k1 the ultimate bàbá ẹ̀ ni lọ́sẹ̀ ẹ̀ lè jíjọ́ jókòó confam òun ṣẹgbẹ́ ìwé eléré abẹ́lé come on má sọ yẹn mọ mo kí mo dúpẹ́ ìbí yìí náà ni màá fi èsì bọ̀ mo fẹ́ kẹ gbọ́ orí fújì ó sọ pé bàbá òun ló yí fújì padà ẹ yí mọ lọ́wọ́ ẹ̀yin èèyàn burúkú láti dín ìwọ sọ pé àbí tó bá jáde wá sọ pé barista ló ní fújì lọ́sọ pé barista kan ló ní fújì ni barista gbọ́ èdè fújì lẹ́nu bàbá ẹ̀ àwọn kẹlá ní yusuf ó dẹ̀ fi sọ orúkọ báyìí ẹ̀ tó ló sọ pé òun ń struggle nígbà yẹn ẹ jẹ́ kí mo fẹ́ kí gbọ́ bíbà yìí àwọn tó ti kọ́kọ́ lu tó ń pè dè yẹn kì í ṣe fún wọn lu fújì yẹn wéré ni wọ́n ń kọ bọ̀ fújì yẹn àṣà ni tẹ̀yìn ń lò lẹ́nu alásìkò ní tìlógbà so mo kí ń púpọ̀ ẹ bá wàá tẹ́kọ̀ọ́ ṣe o èkó ò ní bàjẹ́ èkó ò ní bàjẹ́ ẹ bá fẹ́ káwa yìí náà máa pẹ́ èkó ò ní bàjẹ́ gbogbo mọ́tò ti ń kó wá gbogbo ẹ̀ ló ti bàjẹ́ máa já sí kòtò mí báyìí kò tó ọrùn
ba gbo bi e de ni ku ni ba je sawolu e ma e ko ti ba kan ba kan oju ti la o eko ti ba je o gbo yan ara lo ibo to ba nile ma a ti Nigeria o to ba ni moto don't come to Nigeria ilolon pa o ko sino there's no light in Nigeria e le wa gbe mi ke wa ti mi mole o o to oro ni mo so tori awon eyan wa wa na won pada nitori ijo da opa bo se yin ba be e yi mo lowo e to tin ki gebe kwara ti baba kwa bo si ti je Hello, ji hello we ba gbo we je ba dan eru ja lo boni ah mo ni eta ya fe ki wa ti ma bu yin ni e de ne yin yo pid ah no it's not good ba ni ma de o lati posita ko apologize tun ko tun so fun awon egbe obirin to wa responsible to le ti to fe komo e ni lare ko dagba ko kin jade soro be o ni en to ma ba won du confirm lo so barista lo yi fuji ede yen asa ni bo barista lo fun fuji confirm barista lo ni fuji ko ba yin so enji mo lowo e ma se be to e to ba fe ko hun wo orun to da e ma bu barista e lo face business yin e sise yin e rori bi wa nje se rori to change orin every time is a chameleon of Fuji. O se n paro oruko ni iwo joko si France ni okunkun ah hello omo o ri lenu lo ni ah ah ben to bi ah